awon egbe babagun babagun e ma ri pe nle ko mu yi o arun corona ko ni do do ese gan ana mo duro loruko ya iya mi won wa le npe he babagun wa egbe babagun akile je bo ni ba je igbe mo alatuto iya le di egbe otun egbe ikete egbe egbe owa oni tuka o mi na mi e se ma adupe o yes egbe babagun wa obirin akile je
Pump ataja kale arun ni bi gogo. Awon egbon mo egbe e bo ba gun awon obirin lati le deji. Alatuto. Aye ka fun ni package COVID 19 ati Ramadan. E se o. Egbe ba ba gun awon. San ajakale arun ni bi gogo. Oga o. So, ranti eledare o tete ojo nlo. Le dare o tete ojo nlo ati ka fun ni cooperative package yi sa e ma bi bo fere sa o ami sa ami ami honorable ami ami ma o fa won abe dodo baba na o ti baba na ma ko duro e egbe yin o ba je o
so la n se kini palliative for COVID-19 ati fun Ramadan. Santi o se wo arun ti o gbo iku ojiji.